Kí ló kọ ẹ? Kẹ́mọ̀. Ọmọdún mélòó ni ẹ́? Ọdún mẹ́ta. Thank you. Okay. Kí lélẹ̀? Ọdún. Kí lélẹ̀? Imú. Kí lélẹ̀? Ẹnu. Ẹnu. Kí lélẹ̀? Ahọ́n. No, ele. Ẹyin. Kí lélẹ̀? Ahọ́n. Huh? Ọ̀hún. Kí lélẹ̀? Etí. Kí lélẹ̀? Orí. Kí lélẹ̀? Irun. Okay. Kí lélẹ̀? Ipò. Ikùn. Kí lélẹ̀? Ọwọ́. Kí lélẹ̀? Ẹsẹ̀. Kejì ká ṣe lẹ́ẹ̀kan sí. Kí lélẹ̀? Ojú. Kí lélẹ̀? Imú. Kí lélẹ̀? Ọwọ́. Ẹnu. Kí lélẹ̀? Ẹyin. Okay. Kí ni ele? Ahọ́n. Okay. Kí lélẹ̀? Ẹyin. Etí. Good girl. Kí lélẹ̀? Orí. Ọmọ dáadáa. Kí lélẹ̀? Ẹ̀rù. Irun. Irun. Kí lélẹ̀? Ikùn. Ikùn. Ipò. Ikùn. Yeah. Kí lélẹ̀? Ọwọ́. Ọwọ́. Kí lélẹ̀? Ẹsẹ̀. Ẹsẹ̀. Kí ni? Jẹ́ kí n fọwọ́ kan ibẹ̀ yẹn. Bí báyìí. Bí báyìí. Ikùn. Eh? Ẹyin. Ẹ̀yìn. Good girl. Eléyìí ńkọ́? Etí. No. Dìde. Dìde. Dìde sókè. Dìde dáadáa. Good girl.